ẹ máa tẹ̀lé ìlànà ààbò lójú pópó ẹ má sáré àsápajúdé ẹgbẹ́ kan ló pàrọwà sáwọn awakọ̀ nílé wa. Ẹgbẹ́ kan tí wọ́n ń pe orúkọ wọn ní Nigeria Born Injury Society ni wọ́n ti ṣe ìlanilọ́yẹ̀ fẹ́gbẹ́ onímọ́tò nílé wa National Union of Road NURTW nílùú Ìlọrin tí ṣe olúìlú ìpínlẹ̀ Kwara, níbi tí wọ́n ti ṣe ìlanilọ́yẹ̀ fún wọn lórí bí wọ́n ṣe mú àdínkù bá ìṣẹ̀lẹ̀ ìjàmbá iná tó ń wáyé láwọn ojú pópó àti ilé lórílẹ̀‐èdè yìí. Iṣẹ́ ọ̀hún, ètò ìlanilọ́yẹ̀ ọ̀hún ló wáyé ní ọjọ́bọ̀ tọ́sídẹ̀ẹ́ ọ̀sẹ̀ yìí nílùú Ìlọrin tí ṣe olúìlú ìpínlẹ̀ Kwara, níbi tí dókítà Olúbùnmi Adéríbigbé tó ti bá àwọn ẹgbẹ́ awakọ̀ tó ti bá wọn sọ̀rọ̀. Dókítà yìí ló ń ṣiṣẹ́ ní ilé ẹ̀kọ́ ìkọ́ṣẹ́ ìmọ̀ ìṣègùn ti fásitì tìlú Ìlọrin UITH tó wà nílùú Ìlọrin, tó sì ṣe ìlanilọ́yẹ̀ fún àwọn awakọ̀ ọ̀hún. Ó bá wọn sọ ọ̀rọ̀ olówó iyebíye. Nígbà tí Adéríbigbé ń sọ̀rọ̀, ó ní tá a bá wò dáadáa láìpẹ́ yìí, onírúurú ìṣẹ̀lẹ̀ ìjàmbá náà ló ti mú ọ̀pọ̀ ẹ̀mí àti dúkìá ló ti mú lọ ní ẹnu bíi ọdún méjì sẹ́yìn. Ó ní tá a bá rántí nílùú Ìbàdàn, táǹkà kan ló ṣe bẹ́ẹ̀ tó gbiná tó sì jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí ló bá lọ. Ó ní níbi ọdún méjì sẹ́yìn ìṣẹ̀lẹ̀ ìjàmbá iná kan ó tún wáyé ní òpópónà pápákọ̀ òfurufú tìlú Ìlọrin, níbi tí òbítíbitì mílíọ̀nù tó ti bá ìṣẹ̀lẹ̀ náà lọ. Adéríbigbé ó wá ní òun rọ àwọn onímọ́tò kí wọ́n máa tẹ̀lé gbogbo ohun tó bá tọ́ àti tó bá yẹ lójú pópó láti lè mú àdínkù bá ìṣẹ̀lẹ̀ ìjàmbá náà tó ń ṣe bẹ́ẹ̀ tó ń pọ̀ sí ní orílẹ̀-èdè yìí. Adéríbigbé rọ àwọn onímọ́tò àti onímọ́rúwá pé kí wọ́n yé gbé epo àbọ̀ sínú jẹ́ríkà nínú mọ́tò wọn mọ́, torí pé ohun tó léwu ni, pàápàá jùlọ lásìkò tí ọ̀wọ́n gógó epo tó bá ń wáyé. Bákan náà ló tẹ̀síwájú pé bí wọ́n bá kẹ́fín pé táǹkà epo kan kó ṣubú, káwọn èèyàn kí wọ́n jìnnà tefetefe kí wọ́n ta kété sírú táǹkà epo náà ni o. Wọ́n má tiẹ̀ gbìyànjú pé àwọn fẹ́ lọ lè gbọ́n epo níbi táǹkà tó ṣubú tepo ń dànù ọ̀hún, torí pé ohun tó léwu ni. Nínú ọ̀rọ̀ tiẹ̀, ẹni tó jẹ́ òṣìṣẹ́ àjọ ẹ̀ṣọ́ aláàbò ojú pópó tóun náà sọ̀rọ̀ níbi ìlanilọ́yẹ̀ ọ̀hún, ọ̀gbẹ́ni Táyọ̀ Àlùkò, òun náà sọ̀rọ̀ ó rọ àwọn onímọ́tò kí wọ́n yé sáré àsápajúdé, kí wọ́n sì ta kété sí ká máa gbépo sínú mọ́tò, ká sì yé máa di àwọn ẹrù tó ju agbára ọkọ̀ lọ. Ó ní gbogbo àwọn eléyìí ló máa ń ṣokùnfà ìjàmbá ọkọ̀ lójú pópó.